Adekemi ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́. Adekemi ṣọdún ayọ̀ o gbogbo ayé ló ti gbọ́ o. Ìwọ tó ṣọdún yìí wá ṣomi sí i. Ìwọ tó ṣọdún yìí wá ṣomi sí o. Ọmọ pẹ̀lú mi ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́. Ọjọ́ yí gbirigbiri ọjọ́ dọ̀sẹ̀ ọ̀sẹ̀ yí gbirigbiri ó wá dòṣù. Oṣù yí gbirigbiri ó wá dọ̀dún o. Ọjọ́ orí ẹ̀ tún ti lé kan náà nù. Ọ̀yàmọ̀jò kò ṣàmọ̀yọ̀ kọ́ ọmọ dúpẹ́ lọ́wọ́ orí tó dá ẹ sí. Adémẹ́yìn tó he Adékẹ́mi Jẹ́nẹ́ẹ̀tì ọmọ pẹ̀lú mi happy birthday to you o. Kórìjọ́ ogbó kò tọ́ kó o ṣe tẹ̀mí sí i nínú aláàfin òun ìlera tó péye ẹ̀ rí. Arẹwà lóbìnrin ó mọ lẹ́sẹ̀ bí aláàrí ọmọ ṣe apá rẹ̀ yóò sì mọ ká o ní báwọn tójú lẹ̀ mọ́lẹ̀ torí ọjọ́ ìbẹ̀rẹ̀ òní làwọn ẹni bí ẹni làwọn èèyàn bí èèyàn hàn fi gbé mi débi wọ́n ní àlàmọ̀wọ́ ọmọ alárí ọdẹ wá bá wa kọ́mọ lọ́jọ́ bí òní wá bá wa kádékẹ́mi wá bá wa kí Jẹ́nẹ́ẹ̀tì wá bá wa kọ́ ọmọ pẹ̀lú mi kó òkú ọdún ògùn tún àṣẹ Abíọ́lá ní kí òkú ọdún tó fi dórí Olúwafẹ́mi òun olúwa tì mí lẹ́yìn wọ́n ló ti ṣọdún èyí náà bọ́dún tí ń bọ̀ abẹ́ láyé abẹ́ lálàáfíà ara ṣàmọ̀jò kó mọ́jó jagínì yòdò ẹni Ọlọ́run bá dá sí àgbọ̀nirú wọ́n ń ṣe nínú ayé èmi fẹ́ yà lé bàbá rẹ̀ Ìdànrè kúkú nílé èmi sáàlámọ̀ kí n tó wọnú ilé bàbá rẹ̀ ọmọ pẹ̀lú mi ṣàmọ̀jò Adékẹ́mi Sọ́lá ẹlẹ́jì òṣèrèké ẹlẹ́jì àgbéyàwó ológun olómilomi bí omi ago ọ̀pẹ́lẹ́ngẹ́ ṣubú làwọ̀ àwọ̀ fọ́ ó ṣubú lódòdó fàyà pẹ̀rẹ́gẹ́dẹ́ ẹ̀yìn jòmí ọmọ rere bí àkún ṣámọ̀ ń gbọ́ dídùn ẹnu mi bí mo ṣe ń yálé bàbá rẹ̀ ọmọ yèyé òróbìtì ọmọ àmúlé tọ́jà wọn bẹ̀rù ariwo ilé ọmọ yèyé yá lọ́bùn wọ́n fi gègé lọ́rọ̀ mi ọmọ aláyélúà ọmọ mi lákágbáyé ọmọ òṣùpá láhàn tó déjà wá ọmọ òṣàjẹ́mi làbí onílé ìjọba làbí onílé yìí tó lè wà bí onílé yìí kọ́ bàbá yìí o Ìdànrè mọ́jú ọba ọmọ àfàdánṣẹbọ ọmọ olókè mẹ́rìndínlógún mẹ́rin àdúróbọ mẹ́rin àbẹ̀rẹ̀bọ mẹ́rin àkúnlẹ̀bọ mẹ́rin tó kù ó ní tán fi ń ṣe nú ilé bàbá rẹ̀ ọmọ àrígbàbuwó ọmọ onígbòwó agbọ̀ngbẹ ọmọ olómi tí kan térété lórí òkè òkúta ìlú tó kéyíká ilé ọmọ wa ọmọ ẹkùn ó ti ṣọdún èyí náà kórìíjẹ́ ó ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba kó o gbó bí olú gbogbo tí gbó láyé kó o gbó bí olú gbogbo tí kó o gbó bí àwọn àgbà kan wọ́n fọ mú sóńjẹ sọ́ọ̀fù níjọ́sí ayúlọ ayúbọ̀ lọ́wọ́ yẹn àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀ ibi gìjàgìjà ńlá abẹ́kù ìta gbangba lábẹ́wé ajílẹ̀ kéke ó ti ṣe yí náà ọdún tí ń bọ̀ abẹ́ lálàáfíà ara òkútù àṣẹ Abíọ́lá òun Olúwafẹ́mi òun olúwa tì mí lẹ́yìn mo jíṣẹ́ tẹ́ rán mi Fádémẹ́yìn tó yẹ Adékẹ́mi Jẹ́nẹ́ẹ̀tì ọmọ pẹ̀lú mi ó tún dọ̀ ọjọ́ mi ọjọ́ rẹ̀ tọ́ bá bí ilé rẹ̀ pé ta ló kọ́mọ lọ́jọ́ bí kú ọdún ẹjọ́ mọ́ yé wọn àmọ́ ó lè mí jẹ́ ìwọ ni mi ò olódù ọba ọmọ atẹ́nigbọ̀ rẹ̀ èmi nìkan lọmọ ológun dúdú tí fẹnu kọrin.